pápá. Àṣàlù lọ́jọ́ ṣàkúta àṣàlù. Kí ló wá dé tí ó wà sọ ẹran tí ó sọ dẹ̀gbọ̀n tí ó ṣẹran tí ó sọ daya rẹ̀ nínú ilé. Àjàní níwọ. Sọ ọmọ pé mo ti ń kìlọ̀ fún ọ lórí ewúrẹ́ yìí mo mewúrẹ́ lọ ojú lóko sọ ọmọ pé mi lọ sọ lóko ni. Fata dá tí ò lé tútù. Kí mọ́sálà ìyọjú sí yín ni mi wá èmi gan ò ní pẹ́ tí mo máa lọ. Orí rẹ ti burú àkànní bò bá rẹ ni wí fún ọ. Nílùú Jakuta ẹ pàkó ayé yóò fún wọn. Ìlẹ́jà. Súwọ́ náà wò bó ṣe ń gbẹran kákàkiri tó ń mẹ́ran kiri àwọn kan láti ní ìpínlẹ̀ wòlé lára òde ó pè. Wọ́n ń bọ̀ látòkè òkun. Ó wá mú mi ronú lọ mọ́ àrántí bọ̀ pé Ewure Digboluja ni ó ṣe. Ẹ ti pa kàlàmọ̀gbọ́ ilé ní ọ̀kalẹ̀. Gbogbo yín pátá lọ́wọ́ lọ́lọ́gbọ̀dọ̀ ẹ̀yin náà yẹn tó mọ̀. Àti pé ìyá mi ẹ má bínú àwùjẹ yẹn ni mò ń lọ kì í sáwùjẹ ẹranko tèmi àtẹranko sì àmọ́ lọ sáwùjẹ yẹn níbi tó ti ń sọjọ́ bí.